ọgbẹ́ni pására ẹjọ́ tánìẹ́ afọ́gbò lórí abẹ́bẹ́ kan bá sí ẹwú rẹ̀ ló bá dúró gan onídúró wò tán tánìẹ́ ta ló mọ̀ ta ló fẹ́ kú fún ìyá ẹ̀ ta ló fẹ́ kú fún bàbá ẹ̀ tánìẹ́ ọgbẹ́ni jádàánù tó bá ṣe àwọn àyàwó àgbọ̀n ààyè máa fojú ẹ jẹ. wọ n sọ páúsá ti wo ṣọwọn ìyá tiẹ kò jẹ́ máa ń gọrẹ ẹ̀mí járe ìbàjẹ́ kò járe. Wato kana ganin kamar Yarbawa da Inyamurai ba ƴan uwanka bane ko? Najeriya fa duk guda ɗaya ne Allah baba. Ite na Hausa na Yarbawa mu ne. Okay, now streets they miss him too. Cause ever since he left, we got nothing to listen to. These rappers miss the shoe. Nobody spitting true.